Àkàbà faratilẹ̀, ó padà wá faratilé. Ìyẹn ni wípé ìpele ìpele òun lẹ̀dá wà nílé ayé. Wò ó, ìpele àkọ́kọ́ rèé. Tó bá gbìyànjú wípé o wá fẹ́ gun ìpele àkọ́kọ́ láti ní ìpele àkọ́kọ́ tó wà, o fẹ́ gùn lọ sí ìpele kẹta. O rí bó ṣe nira fún mi láti gun ìpele kẹta. Ìyẹn ni wípé o gbúdọ̀ máa lọ nílé ayé ní ìpele ìpele. Torí pé ìgbà míì wà, o fẹ́ gbìyànjú àti gun ìpele kẹta láti ìpele kẹrin. O lè padà ṣubú. Ó wá di wípé gbogbo àlárere rẹ yóò padà wá já sófo. Àkàbà faratilẹ̀, ó padà wá faratilé. Ìpele ìpele òun nílé ayé o. Ìpele ìpele òun nílé ayé. Má kánjú ju kádàrá lọ. Máa lọ ní ìpele ìpele. Àní tó bá ń lọ ní ìpele ìpele, wàá rí wípé láìpẹ́, láì jìnnà, wàá padà wá débi tọ́kàn rẹ ń fẹ́. Àkàbà faratilẹ̀, ó padà wá faratilé. Ìpele ìpele òun ló nílé ayé. Bí àkàbà máa lọ ní ìpele ìpele, máa lọ ní ìpele ìpele, wàá padà wá ṣoríire. Oluwafemi ọmọ Makinde lórúkọ tèmi.